Mọ́rẹ́níkejì ni àgbàdo tí Ọlọ́run dà sí mi lágbàdá tí mò ń yàn. Mo dẹ̀ tún dúpẹ́ lọ́wọ́ Olódùmarè náà wípé àgbàdo ọ̀hún ń bá mi fẹ́ náà sí ó dẹ̀ ń ta sánsán sára yìí àbí kò ta sánsán. Ó ta sánsán ló ṣe rí tó ṣe sọ pé ó fẹ́ fẹ́. Adépéjú ló sọ fún mi pé ó pàkíyèsí òun sí nǹkan kan pé ṣe ló ń rẹ̀ wọ́n. Mo wá mú lọ sílé ìwòsàn àbálọ àbábọ̀ dókítà sọ pé ó ti fẹ́ ra kù. Péjú lóyún. Bẹ́ẹ̀ni. Inú ẹ̀ ò dùn sí ni. Àbó ti ṣe tán ni. Àwọn nǹkan ètùtù tí wọ́n kà sílẹ̀ tí mò ń bá ẹ̀rù láti orí màálù tó fi dé orí eku ilé ní mẹ́sàn-án. Màálù tó fi dórí àgùntàn tó fi dórí ẹlẹ́dẹ̀ tó fi dórí adìyẹ tó wá fi dórí eku ilé. Màálù, Mẹ́sàn-án. àgùntàn, Mẹ́sàn-án. ewúrẹ́, Mẹ́sàn-án. ẹlẹ́dẹ̀, Bẹ́ẹ̀ ni Babájídé gbogbo mi mẹ́sàn-án. adìẹ. Mẹ́sàn-án títí tó fi dórí eku. Epo ṣòro àbí bá mi ṣe màálù lóde sí i. Gbogbo ẹ̀ ní mo bá ẹrù kò wá tán síbẹ̀ o. Gbogbo nǹkan tẹ́lu oúnjẹ ní dídùn ní dídùn. Ètò jẹ́ àpò mẹ́sàn-án. Ètò jẹ́ garawa mẹ́sàn-án. Ètò jẹ́ olódò mẹ́sàn-án. Gbogbo nǹkan dáradára tára ń lò funfun ní funfun mẹ́sàn-án. Jídé ṣé kà ní mi ni mo bá ẹrù àbí báwo. Mọ́mì, mo nífẹ̀ẹ́ Mọ́rẹ́níkejì. Èmi náà mọ̀. Tó bá yẹ pé yẹn náà ni màá gbìyànjú àti ṣe. Àmọ́ ní kíákíá ni torí pé wọ́n sọ wípé Mọ́rẹ́níkejì ò gbọ́dọ̀ ní àjọṣepọ̀ pẹ̀lú ọkùnrin kankan àyàfi tí ètùtù yẹn bá ti ṣiṣẹ́. Ẹ́? Bẹ́ẹ̀ ni.